leni a ma so nipa aloe vera. Aloe vera ni nkan ti mo mu dani opolopo eyan ni o mo anfani ti o se fun ara gege bi olorun ti so pe eso fun jije ewe ati ego fun emunilarada orile ede. Aloe vera yi ni orisirisi awon bi ti aloe vera ti wa o to species e ma to bi 325 ele ni a nlo orisirisi aloe vera lo wa. Aloe ferrous wa, aloe peri wa, aloe battery wa, aloe battery ila ataba nlo ni odo wa ni Africa. Aloe babadensi iyen na tu wa ni ara e nipe ka kan daruko ni won ba die orisirisi iwosan ni aloe vera se fun ago ara wa opolopo ni o mo ni lilo nitori pe alaye ode oni ogun la kan de nko je a fe lo ewe ati gbo mo a de advise awon eyan npe kan pada si oro ewe ati egbo ki aizan ki o le jina si ago ara wa awon kan temi mo ti on lo fun ta de nlo fun to je fun wa o ti bere lati ore cancer nkan ta ma fi se sample nkan ti a fe se leni ni ewe bea ewe meji lilo ni a ma lo o ma grind e ona keji ewe te tun le fi lo ni pe ti eyan ba ni nkan ti a npe ni constipation. Constipation yen ni pe boya inukun awon leyibo ni constipation is the way to general illness. Ailment ko si nkan ti constipation le cause ninu ago ara eyan. So to ba je pe boya eyan ounje o kin rodo nu eyan ko ma digest aloe vera yi leyan le lo eyan kan le te sinu omi te eyan ba te sinu omi lasan ti eyan de gbe kana to ba mu o ma correct gbogbo constipation ti o wa ninu ago ara eyan. A de tun lo lati fi toju arun ti a n pe ni ulcer. Ti eyan ba ni nkan ti a n pe ni ulcer nkan ti a le lo lati pe ki o kuro ninu ago ara wa ni o ma lo iru eleyi ta lo fun cancer a le lo fun naa gbe ki eni yen ki o le wa okay ki o ma ti problem. Ona keta ewe ni pe ti eyan o ba le se ti o le ni ajosepo to domoran abi to je pe nkan omokunrin e o ti ku patapata elomiya ni ohun o ti e ri menstruation mo elomiya ni nkan to n ri lami elomiya ni nkan to n rirun elomiya ni orisirisi awon nkan ni o le fa suppress menstruation to je pe eyan le ma ri mo gbogbo awon nkan wonyi ni aloe vera lo le toju boya oniju ni abi anything ti eyan ba ni ninu ago ara lekan si oruko mi ni Oloye Banji Filani alase ati oludari ileise Filani Global Healthcare. Ileise wa wa ni number 20 Adalemo Estate Adalemo Bus Stop ni ilu Sango. Telephone te le ma fi pe wa si ni 0703 480 9006 tete de gba mi ta tun ma pade ire o.